padà gbogbo ẹ̀ ní gbogbo agbọn ẹ̀ níbi lọ níbi wọ́n gbogbo rẹ̀ ga ọ̀kẹ́ sáré ọwọ́ sí i gẹ́gẹ́ bí ti dúpẹ́ nínú ẹ̀bọ̀ láti kọ́ tèmi pé nígbà tó rí báyìí wọ́n ló ṣe báyìí nígbà tó rí báyìí wọ́n ló ṣe báyìí ẹ̀gbà tó sì tó rí báyìí yẹn ọ̀rọ̀ òkú rẹ̀ náà èso sì ní ìṣẹ́mọ́ láéláé Hallelujah. Ṣé àtàkùn ṣe náà ni? Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá náà. Ṣé fẹ́ kọjá náà bí? Nítorí pé ó tún kàdí yẹ láti tán rí ọjọ́ òní lájọ́ àtàlàáfíà ní ìdòkú àwọn ọmọ òdò ní ìkó òkèrè bá ní jẹ́ nígbà tí àsìkò olókùn sí owó kẹ̀kẹ́ lọ́wọ́ rẹ̀. Mo wá ń sọ fọ́lọ́run Àlàbí pé ohun tí ì ṣe lọ́dọọdún tí ì bá lè fi kan ọlọ́dún ni ọgbọ́dọ̀ ní Ọlọ́run sì sì yá. Ẹ bá yí Olúwa lóko. Má tẹ̀síwájú. Ọkọ tó wú Olúwa o, mo ti sọ ọmọ látàrọ ìdílé àdúrà yìí. Yes.